ṣàkìtì wọ́n aṣọ ògbárò ìwọ̀n láṣà lọ́fẹ́ ni tí ó fẹ́ràn ẹni mọ́ torí pé ká mú ẹyin sọ́wọ́ ọ̀tún ká fẹ̀yìn sọ́wọ́ òsì ká fẹ̀yìn rìn láti ìyìn lọ sí ìṣẹ́yìn ẹni tí ó yin ni ó yin ni ẹni tí ò ní yin ni kò ní yin ni. èyí tó túmọ̀ sí pé ká ṣe wọ̀n tá a bá lè ṣe ká fi ìyókù sílẹ̀ fún aráyé torí pé kò sí ní tẹ́ ẹ ṣe láyé èyí tẹ́ ẹ lè tẹ́ aráyé lọ́rùn. mo kí alára mo kí ajérò bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni mo kí ọwọ́ àràngún àga níbi gbogbo tí ẹ ti láǹfààní láti máa gbọ́ wa wò wá lórí ìkànnì YouTube yìí náà ni Yorùbá Dùn Ká Bọ̀bọ́ Àlùtà. Bọ̀bọ́ Àlùtà Yorùbá Dùn Ká láti ọwọ́ ọ̀mọ̀wé Olúṣẹ́gun Fátòrútì Bùkọ́lá Ọ̀ṣunwó yín náà rèé o. mo ní Owólabí ni bàbá tó bí mi lọ́mọ. ṣàró àwọn gani mímí lọmọ oníbò ẹja ṣàró gbágbà ìyàwó àtàrúgbó ṣe lóge mi lọmọ ṣàró ọgbẹtòjò tẹrùn oníbò àwọ ọwọ tán ibú gbogbo oníjẹ lómìlómì. Bọ̀bọ́ Àlùtà ibẹ̀ ni a ti ń sọ ọ̀rọ̀ dúró jayé ọmọ Fádèyí. ṣé ẹ gbàgbé pé ìta akagbẹ̀yìn ti di presido DF ojú ìwé kẹẹ̀ẹ́dógún la wà ti ṣe orí kẹta. àfọkànsí ni olè jíjà o kò sẹ́ni tó rún ìkùn lóru ẹjá máa bára wa bọ̀ torí pé ẹni tó bá lọ ló bá kú. ègè tó gbẹ̀yìn lójú ìwé yìí náà ni àmọ́ ṣá gbogbo wàhálà àdúrójayé kò forí ṣánpọ́n láàrin oṣù mẹ́rin àkọ́kọ́ tí ọwọ́ rẹ̀ tẹ ikú idà. ọ̀pọ̀lọpọ̀ àyípadà rere ló wọlé tọ̀ àwọn akẹ́kọ̀ọ́ Ọ̀dúndún Asọ̀lúdẹ̀rọ̀ ní ọba tirẹ̀. àyípadà rere bá ilé tí wọ́n ń gbé nínú ọgbà iléèwé ó bá bí wọ́n ṣe ń jẹun ó bá owó ìrànlọ́wọ́ tí ìjọba ń fún akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan ó sì tún bá bí wọ́n ṣe ń gba ìdánilẹ́kọ̀ọ́ lóòótọ́ àti gbọmọ lọ́wọ́ èkùrọ́ kì í ṣe ojúbọ̀rọ̀ ló jẹ́ fún Dúrójayé àti àwọn olóyè ẹgbẹ́ yòókù. àmọ́ ewúrẹ́ kì í forí ti ìkòkò kó má fọ́ ni wọ́n fi ń ṣe. ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni Dúrójayé àti àwọn yòókù rẹ̀ ń forí gbárí pẹ̀lú àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ wọn ti ìjọba ìpínlẹ̀ àti ti àpapọ̀ kó tó di pé ọ̀sán so dídùn fún wọn. yàtọ̀ sí pé Dúrójayé jẹ́ ààrẹ aláṣeyọrí ìdí tí àwọn akẹ́kọ̀ọ́ tún fi ń kókè rẹ̀ ní ìgbé ayé aláwòkọ́ṣe rere tó ń gbé aṣọ àti bàtà tó ní kò tó nǹkan. ó lè pààrọ̀ àdìrẹ mẹ́ta tó sábà máa ń wọ̀ lódidi oṣù kan. ṣòkòtò kọ́gímáyà tí a mọ̀ sí jíǹsì tó fẹ́ràn láti máa wọ̀ kò ju mẹ́ta lọ. Dúrójayé kórìíra ìgbé ayé aláfẹ́fẹ́ yẹyẹ kì í mọtí kì í mu sìgá kì í yan ọ̀rẹ́kọ̀rẹ́ yálà lọ́kùnrin tàbí lóbìnrin. bẹ́ẹ̀ ló ti jìnnà tefétefé sí gbogbo àwọn ìwà pálapàla bíi àpapín ìnákúnà àfọwọ́rá tàbí fífi ọmọ rí igbá kan bọ ọ̀kan nínú. ìdí gan nìyẹn tó fi jẹ́ pé nígbàkúgbà tí Dúrójayé bá ń sọ̀rọ̀ láti tako ìgbésẹ̀ ìjọba kan gbogbo àwọn tí wọ́n mọ irú ẹ̀dá tó jẹ́ kò lè wí pé ẹnu rẹ̀ rùn. ṣé ẹni tó bá wí pé òun yóò daṣọró ní tọrùn rẹ̀ làkọ́kọ́ wò. láàrin oṣù mẹ́jọ àkọ́kọ́ tí Dúrójayé fi kó àwọn akẹ́kọ̀ọ́ yòókù jẹ oríṣiríṣi ìwọ́de ẹ̀hónú ló wáyé bíi kí wọ́n jà nítorí owó ìrànlọ́wọ́ tí ìjọba kò tètè fún wọn tàbí kí wọ́n fìdí fọ́gbá nítorí ìpinnu ìjọba láti gbé ìgbésẹ̀ kan. ọ̀tọ̀ nígbà tí wọ́n bá ìjọba fìjà pẹ́ ta lórí ìpinnu rẹ̀ láti dín iye àwọn akẹ́kọ̀ọ́ tó ń gbà wọlé sí àwọn ilé ẹ̀kọ́ gíga nílẹ̀ náà kù. ìjà àlùtà náà ni wọ́n ń pe gbogbo wọn. wọn bá sì ti fà á díẹ̀ wọn á tún sinmi agbájá. àlùtà ń wá bẹ́ẹ̀ ni àlùtà ń lọ. òkìkí Dúrójayé sì ń gbilẹ̀ sí bí ọwọ́ ara òjò. ìgbà mélòó sí ni ọdún kan fi ń pé. oṣù méjì péré ló kù kí Dúrójayé kọrin Ebeneseri níhìn ní Olúwa ràn mí lọ́wọ́ dé nígbà tí omi tẹ̀yìn wọ ìgbín rẹ̀ lẹ́nu. tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀fẹ́ ni eégún ń jẹ ọjà ní ọ̀rọ̀ ẹ̀kọ́ jákèjádò orílẹ̀-èdè Odùdáwà láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé fásitì. àwọn akẹ́kọ̀ọ́ kì í sanwó kankan ṣùgbọ́n ṣàdédé ni àwọn ológun tí wọ́n ń ṣe àkóso ilẹ̀ náà kéde pé àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama yóò bẹ̀rẹ̀ sí san owó táṣọ́rẹ́ kan. àwíjàre wọn ni pé ẹrù tí ìjọba ń gbé ti pọ̀ jù pàápàá lórí ọ̀rọ̀ ẹ̀kọ́. lọ́jọ́ tí ìkéde náà jáde lórí rédíò àwọn akẹ́kọ̀ọ́ fásitì ìlú Ìrédé fárígá pátápátá. wọ́n ní kí ìjọba fò kó nìṣó nǹkan tí yóò bá gbà ni àwọn yóò fún. ó wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni àwọn akẹ́kọ̀ọ́ bí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ àlùtà. ilẹ̀ mọ́tàìmọ́ wọ́n ti fọ́n sáàrin ìlú bí ìgbà tí esunsun tún jáde láti inú òkìtì ọ̀gán. ìgboro dàrú ọ̀rọ̀ dìbò lọ yàgò. ẹja fún ni ìwọ́de ẹ̀hónú àwọn akẹ́kọ̀ọ́ náà bá àwọn ará ìlú kó wá ló sá kíjokíjo kiri. àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ya wọ ìgboro láàrin ọjọ́ lélẹ́gbẹ̀rún 3. ìjà àlùtà ọ̀hún kò sì yọ àwọn obìnrin wọn sílẹ̀. òmíràn nínú wọn wọ ṣòkòtò gígùn nígbà tí àwọn kan wọ ṣòkòtò péńpé. onírúurú àkọlé ni wọ́n fi ń ṣáátà ìpinnu ìjọba òun ni wọ́n gbé lọ́wọ́. aṣáájú ogun kì í kẹ́yìn ogun. iwájú pátápátá ni ààrẹ DF wà. inú mọ́tò ayọ́kẹ́lẹ́ kan tó rọra ń yọ́ rìn ló jókòó lé. ó sì ń fi gbohùngbohùn kékeré kan bá àwọn ará ìlú sọ̀rọ̀ lórí ìdí tí àwọn fi gbòlé ìwọ́de. gbogbo àwọn ibi tó ṣe kókó ni wọ́n ṣe ìwọ́de wọn òun dé.
bí wọ́n bá rìn díẹ̀ wọn á pọ̀ ṣẹ̀ṣẹ̀ díẹ̀, orin èébú orin ọ̀tẹ̀ ń jábọ́ lẹ́nu wọn lákọlákọ. wọ́n kọrin ẹ̀hónú dé ojúde ọba, wọ́n dé àárín ọjà, wọ́n kó bísánbísán dé ibùdókọ̀ èrò, wọ́n jòwó èrè ìtara dé àwọn ilé iṣẹ́ ìjọba àti gbogbo ibi tó ṣe pàtàkì láàrin ìlú. nígbà tó di aago kan ọ̀sán, àwọn akẹ́kọ̀ọ́ náà kó ara wọn jọ sí gbàgede kan tó wà ní àárín gbùngbùn ìlú. níbẹ̀ ni ààrẹ DF ti bá àwọn ará ìlú sọ̀rọ̀. ààrẹ DF gun orí tábìlì tó ga kan, ó gbé gbòǹgbòǹ rẹ̀ sẹ́nu, ó ní, ẹ̀yin ìyá àti ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n àti ẹ̀yin àbúrò wa gbogbo, a kí yín pé ẹ kú àmójúbà wa. gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀, akẹ́kọ̀ọ́ fásitì ni wá. wọ́n sì ní bí kò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. ìkéde ìsọnù kan tí ẹ̀yin náà ti ń gbọ́ lórí rédíò láti ìrọ̀lẹ́ àná ló gbé wa jáde. ìkéde náà sọ pé àwọn akẹ́kọ̀ọ́ iléèwé girama yóò bẹ̀rẹ̀ sí san owó kí wọ́n tó lè kàwé. ṣé bẹ́ẹ̀ lẹ gbọ́ tàbí bẹ́ẹ̀ kọ́? ariwo tá gè, òkìkí sì kan lọ kú. gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀ wípé àwọn náà ti gbọ́ bẹ́ẹ̀. ààrẹ DF tún bi wọ́n léèrè pé ẹ faramọ́ bẹ́ẹ̀ tàbí ẹ ò faramọ́. àwọn náà tún kígbe lóhùn rárá pé àgbẹ̀dọ̀ ò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, àyàfi ọ̀rọ̀ àpárá lásán. lẹ́yìn tí ààrẹ DF ti gún àwọn ará ìlú ní kẹ́sẹ́ tán, ó wá tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀ gbáà. ó ní, ẹ ṣeun púpọ̀. ǹjẹ́ bó bá rí bẹ́ẹ̀, ìdí nìyẹn tí àwa náà fi ké gbàjarè jáde wá bá yín pé ká jọ pa ìtọ̀ pọ̀ kó lè bá àhó pùṣùpùṣù. a fẹ́ kí ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, kí ẹ tì wá lẹ́yìn nítorí pé a ò gbọ́dọ̀ ya ojú wa sílẹ̀ kí tàlùbọ̀ àwọn arẹ́nijẹ. àwọn ọmọ ìjọ bẹ̀rí tọwọ́ bọ̀ ọ́, ṣùgbọ́n ìjà náà ìjà ti gbogbo wa ni, a sì ní láti jọ jà á dójú ikú. ọ̀hún, ṣé wọ́n tilẹ̀ fẹ́ pa wá ni? àwọn ọmọ tí wọ́n ń kàwé nílùú òyìnbó, bẹ́ẹ̀ owó gbogbo wa tí wọ́n fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yí jí ni wọ́n fi ń tọ́ àwọn ọmọ tiwọn. àwọn gbádùn yìnyín bí èèrà inú ṣúgà, àwa ará ìlú ń jìyà. wọ́n ń jẹ ayé alábátá, wọ́n ń kọrin bámúbámú la yó. à ń sanwó iná, a ò gbádùn iná. à ń sanwó omi, a ò rómi lò. gbogbo ojú títì ti bàjẹ́ tán, wọ́n ti di tàkúté ikú. oúnjẹ wọn bí ojú, kò sóògùn nílé ìwòsàn. àwọn àgbẹ̀ ń dààmú, gbogbo ọjà ló gbówó lórí gegege. owó oṣù òṣìṣẹ́ ò tó bọmú, ṣe ni wọ́n múlé ayé nira kokoko bí ojú ẹja. ẹnu ẹ̀kọ́ tí à ń rọ́jú jẹ ẹ̀kọ́ ọ̀gbun rẹ̀ lára wọn, wọ́n tún ní ká máa fowó rà á. wọ́n wá fẹ́ fún wa pa pátápátá, ṣùgbọ́n àwa ò ní gbà fún wọn rárá. gbogbo nǹkan tó bá máa gbà la máa fún un. bó bá wù wọ́n kí wọ́n kó àwọn ọlọ́pàá dìgbòlugi wọn jáde, àwa ò ní sá fún wọn. kódà bí wọ́n lọ kó sójà wọ̀lú nítorí tiwa, àgúnlá ohun àgùntẹ̀tẹ̀ ni. arógun mọ́sálà wa, àríjà má yẹsẹ̀ ni wá. bí wọ́n bá pa èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo mọ̀ pé àwọn tó kù yóò máa ja ìjà náà nìṣó láì bojú wẹ̀yìn ni. ẹ̀ẹ̀kan ni ọmọkùnrin ń kú, àwa ò sì ní dẹ́kun agbájá ṣíṣe títí wọn yóò fi kó ọ̀rọ̀ wọn jẹ wípé àwọn ò sọ bẹ́ẹ̀ mọ́. bí wọ́n bá gbéná karí, àwa yóò bá wọn sọ ọ́ kalẹ̀. bí wọ́n bá sì rò pé àwọn níwèrè, àwa náà yóò sọ fún wọn pé lọ́wọ́ wa ni ṣẹ́kẹ́ṣẹkẹ̀ wà. ṣé ẹ sì mọ̀ pé ṣẹ́kẹ́ṣẹkẹ̀ gan ni ìjánu wèrè? ẹ wò ó, díẹ̀ ni tòní yìí. bó bá dọ̀la, ẹ tún pàdé wa níbí kí ẹ wá gbọ́ òbítíbitì àṣírí àwọn akínyẹ̀yẹ́ lórí bí wọ́n ṣe ń rọ́ owó àwọn ará ìlú mi bíi kàlòkàlò. afẹ́fẹ́ ti fẹ́, àti rí ìdí adìyẹ wọn. ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ ọjọ́ náà. ṣé àgbọn olóró sì rọ̀ púpọ̀? ọ̀rọ̀ ọlọ́run ní sísọ nítorí pé ó ní ẹ̀bùn ká sọ̀rọ̀ kó jágara láì fi ọ̀kan pé méjì. bó sì ṣe ń sọ̀rọ̀ ni àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ rẹ̀ ń sà ní mẹ́sàn-án mẹ́wàá. lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n ń já àlùbọ́sà sí ọ̀rọ̀ rẹ̀. bó bá túbù ṣe gàdà, orin àlùtà tún wáyé láì fọ̀tá pè. ó máa gbọ́, ìwọ ló lọ̀rọ̀ máa sọ lọ, àlùtà ló fọ̀rọ̀ sí ẹ lẹ́nu, ìwọ ló lọ̀rọ̀ máa sọ lọ. àti àlùtà ò forí balẹ̀ fẹ́nìkan o, àgbàdo ò gbóná làgbàdo ta. àti bẹ́yìn lẹ nílùú ni, báwa la nílùú ni, ọ̀tẹ̀ yìí la ó mọ̀. àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. wọ́ọ́rọ́wọ́ ni ìwọ́de ìtọ́jọ́ náà. àwọn ọlọ́pàá kò gún àwọn akẹ́kọ̀ọ́ pàápàá sì fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. lẹ́yìn ọ̀rọ̀ tí àwọn mìíràn tún sọ, gbogbo wọn padà sínú ọgbà ilé ẹ̀kọ́ wọn pẹ̀lú ìlérí pé àwọn yóò tún tẹ̀síwájú nínú ìwọ́de ọ̀hún lọ́jọ́ kejì bí ẹni tó lẹ̀mí kò bá gbà á. ká fi èyí bọ́ sí orí 4 tí ṣe ojú ìwé 22. àwọn ọlọ́pàá kúkú wà nílùú lọ́jọ́ tí àwọn akẹ́kọ̀ọ́ fásitì bẹ̀rẹ̀ ìwọ́de wọn.
bó tilẹ̀ jẹ́ pé ìjọba ológun tó wà lórí àga àkóso ti fòfin de gbogbo ìwọ́de ìta gbangba yòówù kó jẹ́, tí àwọn akẹ́kọ̀ọ́ náà kò sì gba àṣẹ láti iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n tó máa pa ètò ọwọ́ wọn síbẹ̀síbẹ̀. Àwọn ọlọ́pàá ìlú Erédé kò dà wọ́n láàmú rárá. Àmọ́ ṣá, àdàbà ń pògèdè, ó ṣe bí ẹyẹlé kò gbọ́ ni o. Ẹyẹlé kúkú gbọ́, títìrí ló ń tiri. Lálẹ́ ọjọ́ náà, ìkéde pàjáwìrì kan jáde lórí rédíò láti iléeṣẹ́ àwọn ọlọ́pàá wípé ìròyìn ti tẹ àwọn lọ́wọ́ pé àwọn akẹ́kọ̀ọ́ fásitì ti pinnu láti tún ya wọ ìlú lọ́jọ́ kejì pẹ̀lú èròǹgbà láti kọlu àwọn dúkìá ìjọba kan. Wọ́n wá ṣe ìkìlọ̀ pé kí wọ́n rántí pé ìjọba tó wà lóde kò tí ì gbẹ́sẹ̀ kúrò lórí òfin tó de ìwọ́de ìta gbangba o, àti pé akẹ́kọ̀ọ́ tàbí ẹnikẹ́ni yòówù tó bá gùn lé ìwọ́de kíwọ́de láì gba àṣẹ lọ́wọ́ àwọn ọlọ́pàá ń forí ọ̀ka ọ̀mù ni. Ṣé ni àwọn akẹ́kọ̀ọ́ fetí palàbà ìkéde àwọn ọlọ́pàá náà ní ìpàdé gbogbogbò tí wọ́n ṣe lálẹ́ ọjọ́ náà. Wọ́n ní bí ìgbà tí ajá kan gbó lásán ni àwọn kà á sí. Lóòótọ́ ilẹ̀ mọ́tà ìmọ̀ wọ́n tún gbéra, ó di àárín ìlú. Ààrẹ DF ló tún ṣáájú gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Orin ní ṣáájú ogun, ìlù ní ṣáájú ọ̀tẹ̀, ọwọ́ gẹ́ngẹ́ ló ń ṣáájú ijó. Bí àwọn akẹ́kọ̀ọ́ náà ṣe ń lọ ni wọ́n ń kọ oríṣiríṣi orin èébú, orin ọ̀tẹ̀, tí wọ́n sì ń lérí ogun láì gbébọn, láì lọ́fà. Ìyàtọ̀ tó wà láàrin ìwọ́de àná àti tòní ni pé ní kété tí àwọn akẹ́kọ̀ọ́ náà ya wọ ìlú ni wọ́n ti bẹ̀rẹ̀ onírúurú ọṣẹ́ ṣíṣe ní pẹrẹu láì bẹ̀ṣùbẹ̀gbà. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun kan ni wọ́n kọ́kọ́ fi ṣẹwọ́. Ráúráú ni wọ́n dáná sun lẹ́yìn tí wọ́n ti lu dírẹ́bà tó wà ní àlùbọ́lẹ̀. Nọ́mbà tó jẹ́ ti ìjọba àpapọ̀ tó wà lára mọ́tò náà ló jẹ́ kí wọ́n tiná ọmọ rárá bọ̀. Iná ń jó àtúnkò ni wọ́n fọ̀rọ̀ ọjọ́ náà ṣe. Gbígbé tí wọ́n tún gbéra ilé-iṣẹ́ ètò ẹ̀kọ́ ni wọ́n mórí lé. Kó tó di pé wọ́n débẹ̀ ní gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n tètè débi iṣẹ́ láàárọ̀ ọjọ́ náà ti bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Dídé tí wọ́n débẹ̀, bàbí ni wọ́n bò ó bí ìgbà tí ìta bo ẹ̀yìn. Wọ́n kọ́kọ́ fọwọ́ dá bírà àti kò sunwọ̀n sí gbogbo àwọn dúkìá tó wà láwọn ọ́fíìsì 23 tó wà nílé iṣẹ́ náà lára. Kí wọ́n tó tiná bọ̀, ká tó máa wípé irú ẹyẹ wo rèé. Iná ọmọ ọ̀rẹ́rá ti dáhùn lára ilé iṣẹ́ ìjọba náà. Ìgbà tí wọ́n rí pé kò sí panápaná tó lè pa iná ọ̀hún ni wọ́n tó fi bẹ̀ sílẹ̀. Ají edé jẹ kì í jẹ ọ̀kan ṣoṣo síwọ́. Lẹ́yìn ilé iṣẹ́ ètò ẹ̀kọ́ tí wọ́n dáná sun, wọ́n tún dáná sun ẹ̀ka ilé iṣẹ́ tó ń rí sí ètò ìròyìn àti àṣà. Nígbà tí wọ́n kúrò níbẹ̀, wọ́n tún ṣígun lọ sí ilé iṣẹ́ ètò ọ̀gbìn àti àwọn àlùmọ́ọ́nì ilẹ̀, níbi tí wọ́n ti ṣọṣẹ́ tó ga jù. Yàtọ̀ sí pé wọ́n bà gbogbo àwọn dúkìá ilé iṣẹ́ náà jẹ́ pátápátá, wọ́n tún jòwèrè lọ sí ọgbà ńlá kan níbi tí àwọn nǹkan ọ̀sìn wà láì bẹ̀ṣùbẹ̀gbà. Àwọn akẹ́kọ̀ọ́ náà bá àwọn ẹlẹ́dẹ̀, adìyẹ àti ehoro rẹpẹtẹ lálejò túláàsì. Wọ́n sì bẹ̀rẹ̀ sí pa wọ́n ní àpafàn. Ààyè ni wọ́n ń fa adìyẹ lọ́rùn tu. Wọ́n ń lé àwọn ehoro mọ́lẹ̀ lógèdèǹgbé, wọ́n sì ń dùbú ẹlẹ́dẹ̀ bí ẹni ń dùbú ẹran iléyá. Ní gbogbo ìgbà tí àwọn akẹ́kọ̀ọ́ ń pa ètò ọwọ́ wọn lódìlódì wọ̀nyí, ọ̀tọ̀ níbi tí ààrẹ wọn àti àwọn díẹ̀ nínú wọn wà. Ṣùgbọ́n ó ti hàn gbangba pé ẹnu ààrẹ àti tàwọn olóyè yòókù kò ká àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kó jáde láti inú ọgbà mọ́. Àfi bí ajá tó ti lùgbàdì dìgbòlugi ni wọ́n hùwà. Bí iná bá ń jó lóko, máa jalà yóò lọ rò nílé. Nígbà tí ìròyìn tún burúkú tí àwọn akẹ́kọ̀ọ́ ń pa yóò fi dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, rògbòdìyàn náà ti gbìnà yá kọjá sísọ. Síbẹ̀síbẹ̀ wọ́n gbéra láti lọ paná rògbòdìyàn náà. A kò gbọ́dọ̀ fi èèyàn jóyè àwòdì kó má lè dá adìyẹ gbé. Nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ náà ti tẹ́ ara wọn lọ́rùn ní ilé-iṣẹ́ ètò ọ̀gbìn àti àwọn àlùmọ́ọ́nì ilẹ̀ tán, èṣù wọn tún ṣí bìbà, ó dóko ibòmíràn. Lílọ tí wọ́n ń lọ, wọ́n bá ààrẹ wọn ní ìkóríta kan níbi tí òun àti àwọn olóyè ẹgbẹ́ wọn kan ti ń bá àwọn ará ìlú sọ̀rọ̀ lórí ìdí tí àwọn ṣe ń fi ẹ̀hónú hàn. Ààrẹ lo àǹfààní náà láti pàrọwà fún àwọn akẹ́kọ̀ọ́ láti má ṣe bà dúkìá ìjọba jẹ́ mọ́. Ó ní, mo rọ̀ ẹ̀yin akẹgbẹ́ mi pé ká má bà dúkìá kankan jẹ́ mọ́. Má jẹ́ ká fún àwọn arẹ́nijẹ ní àǹfààní láti sọ wá lẹ́nu pé jàǹdùkú ni wá. Àlùtà kò wí pé ká máa sun dúkìá ìjọba nítorí pé kò sí ìjọba kankan níbì kan tó kọjá ẹ̀yin àti èmi. Àwa náà ní ìjọba, àwa la sì ní àwọn dúkìá tí à ń dáná sun. Nítorí pé owó wa ní àwọn tí wọ́n jẹ́ afúniṣọ́fira wọn. Bí a bá wá ń fi ọwọ́ ara wa bà dúkìá ara wa jẹ́, ṣé ni ọ̀rọ̀ wa yóò dàbí ọ̀rọ̀ idà tó ń wọlé ara rẹ̀,
tó rò pé àkọ́ ni òun bà nínú jẹ́. Akẹ́kọ̀ọ́ ọlọ́pọlọ pípé àwa kì í ṣe jàǹdùkú. Bí kíni kí ló ṣẹlẹ̀ níbi tí ààrẹ DF ti ń sọ̀rọ̀ lọ́wọ́. Orí 4 la wà, ojú ìwé 25, ìwé bọ̀bọ́ àlùtà láti ọwọ́ ọ̀mọ̀wé Olúṣẹ́gun Fátórótì. Anágbára anágboro, a ò ní rí jù báyìí lọ ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ìgbà míì tá a bá tún pàdé láàmú tó ṣẹlẹ̀ níbi tí ààrẹ Dúrójayé ọmọ bàbá Fádèyí ti ń sọ̀rọ̀. Àlùtà bọ̀bọ́ àlùtà, Yorùbá dùn ká bọ̀bọ́ àlùtà. Bùkọ́lá Owólabí yín náà rèé, mo ní ṣàró àwọn gá ni mí ọmọ oníbó ẹja. Ẹni tó bá mi dé ṣàró àwọn gá ṣùkúṣùkú ẹja aláwọ̀ fún jẹyàn, tí ò bá mi dé ṣàró àwọn gá egungun ẹja ní yóò jẹ. Títí ìgbà míì tá láǹfààní àti pàdé, ẹ máa fẹ́, ẹ máa pín, ẹ máa fọ̀rọ̀ sórí ẹ̀. Ìpàdé wa bí adùn bí oyin.